pẹ̀lú bí àwọn pásítọ̀ yan wòlíì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ṣe ríran aburú sí gbajúgbajà olórin fújì ní èèyàn Alhaji Abdulwasiu Alabi Pasuma ẹni tí ó gba ayé mọ̀ sí ọ̀gá ńlá fújì, ọmọ ìyàwó ànábì, erin lọmọ làgàtà, ògo tó ń tanná ògo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níṣẹ́ ni Alhaji Wasiu Alabi Pasuma kó máa mú ọ̀rọ̀ náà ní kékeré, kò fọ yẹpẹrẹ mọ́ ọ̀rọ̀ ọ̀hún, tó sì jẹ́ pé òwe àwọn àgbà tó sọ pé ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ àti wípé àràbà lọ túra mú nítorí pé odò ń gbẹ́rẹ̀rẹ̀ lọ. Ó ní Alhaji Wasiu Alabi Pasuma ló lọ ṣe ọ̀rọ̀ ààrẹ báyìí o, nítorí pé Pasuma ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ìran tí wọ́n rí sí náà, tó sì jẹ́ pé bí àwọn èèyàn lóríṣiríṣi látòrí àwọn amúlùdùn bí wọ́n ṣe ń fàdúrà ran Pasuma lọ́wọ́, ó ní Pasuma fún rẹ̀ òun náà ló ń fi ìgbésẹ̀ àti àdúrà lòun náà fi ran ara rẹ̀ lọ́wọ́. ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ìyẹn yìí ní fọ́nrán fídíò kan mà kọ́kọ́ jáde nígbà tí wòlíì kan láti ìpínlẹ̀ Èkìtì tó kọ́kọ́ ju àsọtẹ́lẹ̀ náà síta wípé òun ríra burú sí Pasuma. Ó ní òun rí ti Pasuma tí wọ́n lùlù fún tó ń jó tí inú ẹ̀ dùn táwọn èèyàn sì yí ká, ṣùgbọ́n lójijì ló ní wọ́n pa ìlú náà, tó sì ní àwọn ayé wọn bẹ̀rẹ̀ sí ní bá Pasuma kẹ́dùn tí wọ́n bá sunkún. Pásítọ̀ náà ó jẹ́ kó di mímọ̀ wípé ìran tó lágbára ni àti pé kí Alhaji Wasiu Alabi Pasuma kí ó lọ gbàdúrà lórí ẹ̀. Àsìkò tí wòlíì náà tó ju àsọtẹ́lẹ̀ síta ní wòlíì míì náà ló tún sọ àsọtẹ́lẹ̀ ìjáyà lórí Pasuma, tóun náà sì tún sọ ìran aburú. Níṣe ni orí ẹ̀rọ ayélujára ló mà dàrú nítorí pé Pasuma ó ní ọ̀pọ̀ èrò àti olólùfẹ́ lẹ́yìn, ọ̀pọ̀ èèyàn ló sì fẹ́ràn gidigidi. Bẹ́ẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ni máa gbé àwòrán ẹ̀ sórí ẹ̀rọ ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ni máa gbàdúrà tako ikú òjijì tàbí nǹkan àbànújẹ́ lórí ayé ọmọ ìyàwó ànábì gẹ́gẹ́ bá ṣe máa ń pè Pasuma. Yàtọ̀ sí àwọn èèyàn àtàwọn olólùfẹ́ Pasuma, àwọn òṣèré lóríṣiríṣi àtàwọn olórin ni làwọn náà ń gbé àwòrán Pasuma síta tó sì ń ṣàdúrà fún yín pé ìmọ̀ ọ̀tá, ìmọ̀ àwọn oníṣẹ́ ibi àti ìran aburú kò ní ṣẹ lórí Pasuma. Bó tilẹ̀ jẹ́ pé ní ìlú Owódé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn ní Pasuma náà ti kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìran tán rí sí ní ìgbà àkọ́kọ́ lọ́jọ́rú tí ìṣọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níbi tí Pasuma ti lọ kọrin fún ẹgbẹ́ àwọn ẹlẹ́ran, tó sì jẹ́ kó di mọ̀ pé àsọtẹ́lẹ̀ náà ó ti yẹ̀ lórí òun, ìran bíi Alábí gbogbo ẹ̀ kò ní ṣẹ lórí òun. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ọ̀rọ̀ ẹnu kọ́ ni Pasuma fi ń ṣe o. Pasuma náà ó ti ń gbé ìgbésẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé látìgbà tí ìran náà ti bẹ̀rẹ̀, àwọn àáfàá Pasuma ti kó wọn jọ, wọ́n ti bẹ̀rẹ̀ àdúrà fún un. Kódà gbọ́ pé báwọn àáfàá Pasuma bá ṣe ń gbàdúrà tiwọn lọ́tọ̀ làwọn àáfàá míì láti ta náà wá sílẹ̀ tó wá ń ṣàdúrà fún un, tó sì ń fi lọ́kàn balẹ̀ wípé kò ní sí ewu àti pé aburú kan kò ní ṣẹlẹ̀ sí i.